Abosede Doyin mo bọ́ yọ̀ mo bọ́ dúpẹ́. Aya Barrister Akolade ni mo wí o. Barrister Akolade Àbáyọ̀mí ṣe bó ni mo wí o. Aya rere mo bọ́ dúpẹ́ mo bọ́ kọrin ọpẹ́ f'Olúwa ọba. Èdùmàrè tó dá ọ sí dòní bó bá wá dúpẹ́ tó kọrin ọpẹ́ f'Olúwa ọba kò léèwọ̀. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni mo wí o. Kò dúdú jù bẹ́ẹ̀ ni kò pupa jù. Ọlọ́jọ́ èdè ni mo wí o. Olójú oge, onímú oge, ẹlẹ́sẹ̀ oge, alára oge, aláyà oge, ẹlẹ́yin oge, gbogbo ara oge ni mi ní jọjọ́ mi ní jọjọ́ mi ní jọjọ́ mi ní. Àbùkù oníkan Ọlọ́run ọba òní jẹ́ òótọ́ o. Àṣeyí sáàmù ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára lọ́wọ́ Olúwa. Barrister Akolade Àbáyọ̀mí ọkọ tó fi ọ sílé ló ní kí n mọ̀ kí ẹ bí ọlọ́gbọ́n ẹ̀rọ o. Barrister Àbáyọ̀mí ó ní kí n mọ̀ kí ẹ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní ìfẹ́ mi o, ayọ̀ mi o, ìfẹ́ ọkàn mi o. Ó ní olólùfẹ́ mi o, ẹni bí ọkàn mi ni mo wí o, ayọ̀ mi ni mo wí o, ìdùnnú mi o, olùtọ́jú mi ni mo wí o, alábàárìn mi, my dear, my love, my soulmate. Ó ní àbùkù oníkan Ọlọ́run ọba òní jẹ́ òótọ́ láéláé. Àṣeyí sáàmù ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára lọ́wọ́ Olúwa. Ọdún owó, ọdún ọmọ, ọdún àìkú ti ṣe baálé ọrọ̀. Ọlọ́run ti jáwé pẹ́pẹ́ lónìí ó dìnnà kó tẹlẹ̀ yìí pẹ́ o. Ó wà pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba. Ojú rẹ̀ ò ní fọ́, etí rẹ̀ ò ní di, ò ní yarọ, ò ní yawèrè. Pẹ́pẹ́pẹ́ lòwú sarọ́. Òjòjò ní sòwòfò má nàjà. Kókókó larọ tá a lé. Wàá gbọ́ wàá pẹ́ láyé. Òní tanáwó sàrẹ́ ọmọ lágbára lọ́wọ́ Olúwa. Òní mọ́fo, òní pòfo, ikú òjijì òsì ní pa ọ́ lọ́lọ́ Olúwa ọba òní ṣọ̀fọ̀. Màmá Tinúọlá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. Màmá Ọlámídé máa yayọ̀ fọ́lọ́run ọba. Màmá Ọlábánjí ni mò ń bá dúpẹ́ o. Màmá Goríọlá, màmá Moríre, màmá Pèròsọ́lá. Mo bá ọkọrin ayọ̀ fọ́lọ́run ọba tó dá ọ. Ọmọ onípòtì Èkìtì ni mò ń bá dúpẹ́. Mo fẹ́ kó jójójó, mo fẹ́ kó yọ̀ púpọ̀. Jẹ́ kí n wá lọlé agbá ibi tá a gbé bí ọlọ́mọ nípòtì Èkìtì. Abọ́sẹ̀dé ọmọ alágbàlá Ògún ni mo wí o. Ọjà kékeré ẹ̀dùn sómi. Mo rọ́mọ jẹ́ òmù. Ọmọ olùkànsẹ̀. Ọmọ àgbẹ̀dẹ ẹ̀dẹ̀. Kì í ṣẹ̀ nínú ẹni, kì í gbàdá oníbọ́kọ́. Ìwọ lọmọ ọlọ́sàn. Abọ́sẹ̀dé ìwọ lọmọ olóró. Ọmọ aláwùsá bẹ̀yìn kọ́rọ́gbọ́dọ́. Ọmọ fúnrún ẹ̀dẹ̀ pẹja omi. Ọmọ ọ̀kọ̀ọ̀kan náà mọ̀mọ́ rọ́kọ́ nílé bàbá rẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọ̀kẹ́ yà bí àlè. Ọ̀kẹ́rù ilé rẹ̀ bí ọmọ. Jẹ́ kí n wá lọ lé ìyá rẹ̀. Ọmọ àgánsọ̀là. Ọmọ ẹran yẹn ni mo wí o. Ọmọ àgánsọ̀là. Ọmọ erífọláyẹni. Ọmọ ọlọ́gbọ́n. Ọmọ olúwarọ̀. Ọmọ ọlọ́jà lúpọ̀nà. Ọmọ oníṣulẹ́run wá. Ọmọ bọ̀kẹ́ owó kùlùgbé. Ọmọ ayọ́lẹ̀dọ̀yẹ ni mo wí o. Ọmọ wá. Ọmọ ẹkùn. Ọmọ oníṣulẹ́run wá. Ọmọ onídàásà. Ìwọ tó sọ́dún yìí wá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa. Ọkọ rẹ, olólùfẹ́ rẹ, Barrister Àbáyọ̀mí Akolade ó ní kí n wọ́n sọ fún ọ wípé òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dà.